bless you. God bless us. The reason why I sing that song is that, let me say, Lord, I thank you. From the bottom of my heart, I say, Lord, I thank you. Shall be well with us. Amen. Thank my wife and my children. The Lord will continue to be with them. Amen. Àwa ìránṣẹ́ Ọlọ́run bí ọ̀rọ̀ la máa ń wọlé lóru. Bá wọlé láago méjìlá, wọlé láago kan. Bá wọlé láago kan, wọlé láago mẹ́ta òru. Ṣé èyí bá gbé mi bọ́lẹ̀ báyìí, mo máa ń gbàdúrà ni màá ṣe jẹ́jẹ́ máa wà mí lọ. Màá ti sọ fún màá fa etí ẹ báyìí. Tó bá wọ 70, 80 màá mà. Tá a bá ń lọ sí revival káàkiri báyìí, ó lè wọ 80, 85. When we are going to revivals, the car might be speeding to 80 or 85. Sherry, I law school, Sherry, every grammatical functions to learn. Amen. Amen. Anytime she is returning back home, I say, she Emelo ni mo pe, oni daddy oda igbe méjì kò pé mẹ́ta. Amen. Amen. So I just want to thank her. Láti bá wòlíì gbé, ó lè díẹ̀ o. To work with a prophet is a difficult task. Lọ́lọ́ wa ò yé èèyàn rí. Because many times what we do, people don't understand. Báwo yẹ ni tó rán wa? But the person that has sent us understands. Ọ̀rọ̀ wa dàbí obìnrin tó ti wọ monopause stage ni. Ó lè ṣe lótútù láàárọ̀ báyìí wọ ọkọ ẹ̀ tó bá tí mà wá rò bó ń kanra, òtútù yẹn ló ń mú. That it might be like a woman that is having hot flushes during her menopause. Tó bá lè dọ̀sán báyìí, ó lè máa járaja ní mi tiẹ̀ mọ ohun tó ń ṣe òun, ṣùgbọ́n ó mọ ohun tó ń ṣe ìwọ gan ló mọ̀. They have mood swings and you think that it is anger, but you need to understand them to know that that's what is happening at that moment. So ìrìn àjò àwa wòlíì kì í ṣe pé bóyá à ń fúnra wa máa gbéra wa. Wòlíì mi wà tó jẹ́ pé kọ́kọ́rọ́ orí ẹ̀ ó ti sọnù. That it is not that we are proud, but there are some of them that have lost their moral compass. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ wípé ọkọ àdúró tì. Thank my wife because of her support till now. Mo máa ń sábà sọ̀rọ̀ ka Ọlọ́run inú ilé mi ò gbóná kò dẹ̀ ní gbóná dọjọ́ alẹ́ mi. Amen. I always say a thing that I don't have problems at home and there will never be problems in the name of Jesus. Amen. Ọjọ́ tí n bá pẹ́ tó bá ti yí tó bá ní ẹkú lé o tó bá lè yẹ́yìn sí mi báyìí àwọn táfọ̀ já ọ̀ràn pọ̀ ó ti sùn ní. Wọ́n lè kọjú sí mi ó tán nìyẹn. Ilé ìjọba rẹ̀ fẹ́ dín mọ́ bẹ́ẹ̀ ni pé òun sùn àyà mú mi yà sí mímọ́. Yà sí mímọ́ òun ló máa ní àwọn ní òtí ní àbẹ̀ òun ẹ̀ clear now. Let somebody shout hallelujah. Hallelujah. Whatever time I come, whether late or early, she's always there to receive me with all open arms. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan tí ìyá tó bí mi sọ ni wípé. What my mom told me is that Bá fẹ́ kó rìn jìnnà nínú ìrìn àjò yìí ni wípé jẹ́ ká làáfíà wà nù ilé. that if you want to go far in your ministry or your calling, make sure that there is peace in your matrimonial home. Ó ní tí ogun tí ọkọ ẹ bá ṣẹ́ níta nítorí àtìlẹ́yìn Olódùmarè. That if the husband overcomes warfare by the support of the Almighty God, Tí ogun ẹ bá sọ pé òun fẹ́ ja ilé yẹn tó bá gbẹ́nu sẹ́nu ọ̀nà ilé yẹn tó bá lóun ti ń jẹ́ àlàáfíà kó máa padà ni. that if the warfare now wants to come and trouble your marriage because of deliverance God has done through you, once he sees peace there, it will turn back. So wọ́n dẹ̀ rí àlàáfíà. And they continue to see that peace. Àlàáfíà á dẹ̀ máa pọ̀ sí i. And that peace will be to the eternity and continue to increase in Jesus' name. Mo wá dúpẹ́ lórí gbogbo ìjọ Christ Ambassador. I thank all the members of Christ Ambassadors Parish. Ẹ ṣé púpọ̀ o. We thank you all. Ojú ò ní tì yín. We will never be put to shame. Ẹ ṣàmì dáadáa ojú ò ní tì yín. You will not be put to shame. Mi ní wá yín tì. I will never look for any one of you suddenly. Ojú ò ní tì yín. You will never be put to shame. Ẹ ní ṣẹlẹ́yà. And you will not be a subject to reproach. Bọ́run ti jìnnà sí ilẹ̀, ikú ọmọ á jìnnà sí yín. As the heavens are far from the earth, death of children will be far from your Ọlọ́run á vicinity. dìde fún ìrànlọ́wọ́ yín. God will arise to your help. Torí wípé ìrìn àjò mi lè dá nìkan ṣe. Because this journey, I cannot do it on my own. So mo kí yín wípé ẹ ṣé. I greet you for all your support. Thank Wàá you. dúró tì yín. God will stand by you all. Káwá tún tẹ̀síwájú kíkẹ́ ó pọ̀ láàrin wa. As we are proceeding, let our love continue to increase. Àwa láàní gbà ọ̀tá tó wà níta, àwa láàní gbà wọ́n We are láyé. not going to allow the enemies to come into our midst. Kò lè ṣe kí òkèlè àti òkè má wà. There is no
it is not impossible, or it is not possible for them not to be ups and downs. wọ́n tá a bá ti rí ká tètè pera wa padà. But whenever such happen, let us be quick to reconciliation. nínú ẹ̀ ní orí ọ̀fẹ́ Ọlọ́run a máa bá wa gbé. That is when the grace of God will continue to abide. so mo kí gbogbo yín pé ẹ ṣe ojú òní tì I yín. greet all of you, and I say you will not be put to shame. gbogbo in the ẹ̀yin name àwọn of bàbá Jesus. lọ́kùnrin ẹ kú iṣẹ́ Olúwa. All the elders and the male folks, well gbogbo done. ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run náà gba àjàrà náà ẹ kú iṣẹ́ Olúwa. All the ministers of God in the vineyard, well done. gbogbo ẹ̀yin màmá Ọlámídé, All our mummies Olamides, I love them so much. I fẹ́ràn gbogbo yín. àwọn dẹ̀ mọ̀ torí tí wọ́n dẹ̀ fẹ́ lójú báyìí wọ́n mọ̀ pé mo máa lejú. And they know that despite my love for them, when it's time for discipline, they know that wọ́n dẹ̀ mọ̀ I'm rísì tí ready. mo fi ń lejú. And they know why my countenance can change. torí wípé mo fẹ́ kí nǹkan kó dáa. Because I want everything to be well. tí n bá lejú ẹ̀ If my countenance should change, mo fẹ́ kó dáa ni. I want it to be good. tó o bá fẹ́ mú mi balẹ̀ If you want to overcome me, gbéyàn tó gbóná that àwọn take kan ti ń rẹ́rìn hot níbẹ̀. pounded yam, ó dẹ̀ mẹ́fọ́ tó lẹ́gùn sísè. that you now give me vegetable that dáàdi has ìmọ̀ melon ọ̀dà in máa it. ń pè ẹ̀fọ́ yẹn tó lẹ́gùn sí lóńdó a máa ń pè ní tokotiki. ní tokotiki báyìí wò ṣe sá. God bless you sir. hallelujah. Our daddy is confirming from the front that it is called tokotik. hallelujah. Hallelujah. so tẹ́ bá ti lè mú balẹ̀ báwo tó ń ṣe mí tán àárẹ̀ rìn ni. If you can bring all those apparatus, the beef is over. oh Lord Almighty, the Lord will be with you ṣe yìí. Amen. so orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. It is the grace of God that we have obtained. ẹ dúpẹ́ lọ́wọ́ deputy shepherd. Thank the deputy shepherd lọ adúró tí wọ́n. that God will uphold him in the name of torí Jesus. ni náà ni birthday wọn. Today is also his birthday. so wọ́n máa bá mi kọrin fún wọn tó bá yá tó bá fẹ́ kárí ẹ̀ nísìn. That once I end it, we are going to sing songs to congratulate him. ó mọ̀ pé bó ṣe jẹ́ ẹ̀gbọ́n fún mi ó mọ̀ pé mo le díẹ̀. That as much as he's my elder brother, he knows that I'm a very, very stern person. ṣùgbọ́n ó understand mi. But he understands everything. líle mi níwájú Ọlọ́run ni mo na ọwọ́ ẹ̀ sí kì í ṣe fún ibi. That my harshness and my hardness, God is my witness, is not for evil. ó understand mi ẹ̀dẹ̀ ṣe máa ma understand mi. He understands, and God will continue to give him the spirit of understanding in Jesus' name. tó bá rí i pé mo kárí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ayé àfi mi lẹ̀. That if he knows that my countenance changed and I bow my head, he knows when to leave me alone. àkọ́kọ́ lọ síwájú á lọ sẹ́yìn. He will go front and back. gbàdúrà máa máa dúró ní mídù. By the time we stay in the middle, alólùṣọ́bà òde ni. he will ask me that shepherd, how is it going? mọ́lẹ́gbọ́n mi kó dáa náà ni àfẹ́ kó ṣe. I will tell him that brother, it is just for it to be wọ́n dẹ̀ mọ̀ well. pé tí n bá ní pé mo fẹ́ kó dáa ẹ̀ mo máa dúró sí ni I will never compromise it at all. That he knows that if I said I want you to be well, I will not compromise standards. ẹ lè rí mi pé mo sọ pé blue tí n bá sọ fún wa pé blue I will never use divide and rule in my life. That you will notice and you Never. will know that I don't use divide and rule system to rule. nǹkan táwọn èèyàn fi understand mi lílùú yìí àti àwọn ibi míì ni wípé wọ́n máa ń rò pé bóyá mo máa ń confront no èmi ò ní parọ́ mi ní ṣàgàbàgebè. Many tó bá people jẹ́ white think ni èmi máa dúró sórí ẹ̀ wípé white ni. that many people think I'm confrontational, but it's no. 6 feet ni. There is no hypocrisy in me. If something I is don't do blue, it. I'll tell you it's blue. I don't do The end it. of our journey in life I don't is do that it. grief, 6 torí kì í feet. jẹ́ kéèyàn lọ jìnnà. Hypocrisy does not allow people to tó go bá far. play ẹ̀ tó ń mu jẹ lọ́wọ́lọ́wọ́ ọjọ́ tó bá máa backfire. kò dáa o. That if you continue So- to be hypocritical, you might benefit from it. Now, but látọ̀dún the náà end, tí jọ ìrìn àjò yẹn bọ̀ wọ́n mọ̀ wọ́n ti àmọ́ ìkàlélúyà wọ́n ti rọ. we've been coming big for boy. a long time now. He's now even a softer ẹ person. jẹ́ ìṣàlélúyà kan tó lágbára. Let us shout it loud, hallelujah. lórí wọn ni mò ń kí hallelujah yẹn sí o. I am shouting hallelujah because of him. ògo ni fún Kristi lókè ọ̀run. Glory be to Christ in the heavens. bá mú yàbá èbúté mẹ́ta tẹ́ bá rí wọn báyìí ẹ nídìí láti parẹ́ ká make sure orúkọ wọn ọmọ dáfó máa gbé ẹ dé ilé ọ̀dọ̀ wọn ni ká máa gbé ẹ báyìí ni why because orí ọ̀fọ̀ Ọlọ́run tó fún wọn. That if you go to Yaba and Ibutemata, just tell gbogbo ẹ òyìnbó lọ sí gbogbo ẹ pátápátá àwọn ẹ respect ni máa kókó. a cabman or a driver that o you are lẹ́nu bẹ́ẹ̀ looking for king of boys, they will take you to his wọ́n á house. dẹ̀ rọra ṣe jẹ́jẹ́ wọn bẹ́ẹ̀ má tọ́ àwọn àbúrò ẹ o But don't trouble his siblings. má tọ́ àwọn ọmọ ìjọ mímọ́ Don't trouble all the members of Celestial Church of o Christ. ní láìkí ara ẹ. That you will not like yourself after so that. ẹ̀gbọ́n mo gbàdúrà Olúwa yóò dúró tì I yín pray for you that God will uphold you. ojú ò ní tì You yín. will never be put to shame. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀gbọ́n mi pátápátá. I thank all my other ones that are here. mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi nínú Olúwa And I thank my Father and the Lord torí mo ní láti dúpẹ́ lọ́wọ́ wọn. because I have to thank him.
ìdí tí mo ń dúpẹ́ lọ́wọ́ wọn ni The wípé reason I'm thanking him, ìrìn àjò yìí tí mo ti ń bá wọn bọ̀ ó pẹ́ díẹ̀. that it's been a long time coming. We've been working mo together. lè sọ mo lè fọwọ́ sọ̀yà wípé I can say it and I can beat my chest lọ́jọ́ that alẹ́ mi mo máa ṣe báyìí pẹ̀lú wọn ni. till the end of my life there will be transparency between me and him. mo lè jà lẹ́yìn wọn mi nídìí pé mo fẹ́ wá sọ fún wọn mo máa kí fẹ́ níta òun ni. I can fight on his behalf. I don't need to make him know about it. mi ìdẹ̀ kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹ lè confam ẹ̀ bóyá o fẹ́ o lè sọ̀rọ̀ ọ̀gá mi níwájú mi I will tell you off. That you cannot talk I about will never, about him I will in my never, presence. I will never mo ti ń sọ yìí I will never. condone such. Never. Torí ìwọ tó olùṣàgùtàn tó bá ti ń tẹnubọlẹ̀ tó ń ṣe yẹn ó máa tẹ́ sí i. That a shepherd or anybody that continues to backbite So or slander daddy ọjọ́ yẹn á dalẹ̀. end with shame or reproach. ẹ máa di pastor. Amen. kéye lórí UK yìí ni ẹ máa di pastor. Amen. daddy wá fún bẹ́ẹ̀ ẹ máa di pastor. ẹni mo yí padà mo sọ Spanish language ni. Hallelujah. ẹ fún mi 5 mo sọ Spanish language ni. daddy ẹ sì máa dé bẹ́ẹ̀. ṣé rò pé kò sí ohun tọ́lọ̀ mo ṣàlè ṣe ṣá. ẹ máa dé bẹ́ẹ̀ tọ́lọ̀ bá fẹ́ ṣiṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́ àwa ènìyàn la máa ń wò wípé bá fẹ́ ṣe láàrin ìṣẹ́jú kan báyìí kò pẹ́ tá a bá ní ká sọ̀rọ̀ Christ ambassador àwọn màáyì ní fídíò yẹn wọ́n lè sọ torí nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ìrántí kẹ̀ nígbà tí mo tẹ dọ́dọ̀ mi kí ni mo sọ fún yín wọ́n kọ́kọ́ gbé wá lẹ́lẹ́kìnní èso báyìí náà wá fi rúbọ sẹ́nu ọ̀nà wa wọ́n dẹ̀ rú ẹbọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n nítorí mi ò lọ júbà ní Peckham mi ì lọ júbà àwọn olúwawo wọ́n ní wọ́n fún mi ní oṣù mẹ́ta so wọ́n rú ẹbọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn. Our Father Lord is talking about the inception of this church. That some people brought sacrifices on 3 different occasions to the entrance of the church because they said we did not go and pay obedience to the kingdom of darkness. So they gave us 3 months to last. olóríṣiríṣi ẹ̀ lásìkò yẹn gan tí mo bẹ̀rẹ̀ most of àwọn ìjọ Celestial wọ́n invite mi gan sí program wọn. That when I started the ministry, many of the sister parishes 8 to 9 months pé mo fẹ́ wá kó àwọn ọmọ àjọ wọn so wọ́n sa mọ tójú mi rí bẹ́ẹ̀ nígbà tó lọ́ máa wá ṣiṣẹ́ ó ń gbé mi mo wá bẹ̀rẹ̀ sí lọ sí kérúbù wọ́n á bẹ̀rẹ̀ sí lọ sí CAC tí mo lọ ń wàásù for 9 months báyìí ni wọ́n isolate mi báyìí. For a couple of months after the inception of the church. Ìjọba wo church, àwọn èèyàn nínú iṣẹ́ Olúwa ẹ máa gbàdúrà fún wọn. if you see people in the vineyard, continue to pray for them. Depression, stress is easy láti pa man of God. Loneliness, depression, and stress kills a lot of men of God. Yeah. For 9 months, àwọn èèyàn gbà tí mi dẹ̀ tí bẹ̀rẹ̀ báyìí, mo ti ó nìyẹn. Lórí steering gan tó bá máa mi, olúmúkẹ́jẹ́ ìṣe pé olúgbé lọ́wọ́ ẹ̀ máa ń fi olórí mi nì. A ti ṣe revival 5 different parishes rí. Before I started the ministry, several invitations, even my wife was driving on going to several invitations. I'm a kind of a person that put record on 9 good months by. Damn, me. Timba wo ikore kan ba se na ma ya báyìí. Lórí kíni. So tí mo fẹ́ fi parí ẹ̀ sí kí Daddy wá lè fún wa lọ́rọ̀ Ọlọ́run kan dẹ̀ súre fún wa ni pé dúró pẹ̀lú Ọlọ́run. What I want to end it before our Father comes for the sermon is stand firm with God. Má ṣe àgàbàgebè. Stay away from hypocrisy. Kò sí èrè ńbẹ̀ o. There is no reward in it. O lè ran iṣẹ́ Olúwa lọ́wọ́. You cannot add value to the work of God. And tó bá ti sọ pé òun fẹ́ tẹ́ǹdì ó máa tẹ́. Anybody that wants to add value to God, the end is shame and reproach. Lámìdé tẹ́ǹdì ní màmí jẹ́ máa ń ka tó jẹ́ oògùn. Àwọn tó ń ṣe wọ́n máa pọ́n gbẹ̀yìn ayé wọn ni. Iṣẹ́ gan tí ò sí inú ìjọ mímọ́ tí wọ́n fọgbọ́n gbé wọnú ìjọ mímọ́ gan wọ́n máa pálẹ̀ lórí ni. And even spiritual works that are not ordained by God. Ẹja sáfẹ́ṣẹ̀, ẹja níbẹ̀rù Ọlọ́run, ẹja dúró pẹ̀lú Ọlọ́run. Let us stand firm with God. Ṣòtítọ́ báyìí, ṣòtítọ́. Be truthful. Wọ́n bá dìtẹ̀ máa ṣòtítọ́ dúró lórí òdodo yẹn. Even if they conspire against you, stand on that righteousness. Only though it may tarry, wait for it. It will surely speak. Bó tilẹ̀ pẹ́ dúró dé.
ẹ má jẹ́ kí ọkàn wa kó bẹ̀rù. Let us not allow our ẹja heart to be di troubled. òpó Ọlọ́run ẹja dì í mú. Let us hold on to the pillar of bí o God. máa kan tó ṣe wojú ẹ̀ fún I lọ́dọ̀ don't know Ọlọ́run. what you are seeking Ó máa for. dá ẹ lóhùn. He will answer you. ó máa nu omi díẹ̀ nù He kúrò. will wipe all your tears. ẹja dúró pẹ̀lú Ọlọ́run kájọ ìrìn àjò yìí. Let us stand firm with God and Lẹ́ẹ̀kan embark sí. on this journey. mo dúpẹ́ lọ́wọ́ dádì wa mo Once dúpẹ́ lọ́wọ́ again, àwọn I ẹ̀gbọ́n thank mi all my dúpẹ́ fathers lọ́wọ́ in the gbogbo Lord, wa my daddy I in the thank Lord. my brother my friend. ọjọ́ tá a ti rí aláti connect ara wa. Ever since I saw him, we've connected as brothers in the vineyard. a dẹ̀ níjà. We will never fight. èṣù ò ní wà àárín wa. The devil will not come in a between máa máa us. lọ sínú ògo ni. We will go from glory to glory. And that is the beautiful wife. mo ní àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ìyàwó tó bá fẹ́ ìnáwó àṣẹ nífẹ̀ẹ́. Amen. mo mọ̀ pé wàá ṣàmì torí wọn náà fẹ́ òṣìṣẹ́ Olúwa náà nìyẹn àbọ̀ nǹkan nìyẹn ni. so Ọlọ́run á máa tì wá mú. Àmín Jésù. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àmín Jésù. dúpẹ́ lọ́wọ́ àwọn brọ́dà mi tí wọ́n wọlé plus no evangelist Sufeko àti àwọn mọ́mí wa God bless you mọ́mí God bless you Our daddy. daddy, Super Olúwa dì yín mú sà. and the wife, God will uphold you all. ojú ò ní tì You will yín. never be put to shame. ìrìn àjò yín náà yọrí sí rere. Your journey will end in ìpè success. Ọlọ́run á jẹ́ kó rọ̀ wá lọ́rùn. That this calling, God will make it gbogbo easy tó for us dẹ̀ all. tó máa jẹ́ kó fi rọ̀ wá lọ́rùn Ọlọ́run máa ṣe fún wa. Everything that will make it easy, God will hand over to us. ohun tí à ń là kọjá tá a bá pe ọmọ àjọ jòkó nígbà bíbá wọn máa sá. That what we are going through, if we tell church members, sometimes they might run away. ṣé tàrán sí ni ṣé tàṣà sí ni ṣé ká máa pe orí ẹ̀gán báyìí kó máa pariwo Is it lórí enchantment, divination, nígbà tí ó ń ṣe APC or and PDP. spiritual attacks? ìyẹn ni mo mọ̀ ìgbà àwọn yẹn lálẹ́ máa yọ àdá síra wọn. àwọn tí bí wọn á kà ju ìwé máa tiẹ̀ ń bí ẹyin wọn á kà lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí àwọn ti Christianity wà yìí kò yé mi o I don't understand what is going on. kò yé mi lórí ìjọba ti Ọlọ́run kì í ṣe ìjọba ti Ọlọ́run. Regarding the kingdom of God, not the kingdom of this world. ṣùgbọ́n àwa ti sáìnì kan But we have signed, kò sí bẹ̀rù fún wa there is no fear for us. torí pé nínú iṣẹ́ rẹ̀ làwa ń yọ̀ Because you rejoice in his works. bàbá dẹ̀ máa súre fún wa. And the Father will bless lẹ́ẹ̀kan us sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa all. Once again, I thank you all tí a wà ń bí ilé alẹ́ yìí that we are here tonight. ṣe ojú òní tíyìn That you will never be put to shame. ẹ̀ ní sọkún o You will not cry. ọdún yìí máa tù wá lára That this year gbogbo will tí a bá ní comfort ọwọ́ wa á tọ̀. everything we are chasing will Christ obtain. ambassador, let's go in our strength and the power of the Almighty God. We will fulfill. Amen. We will get there. Amen. Nothing can shake us. Amen. No power can stop us. Amen. We are one voice. Amen. One nation. Amen. One kingdom. Amen. In one accord. Amen. In one unity. Amen. We are going there to destroy the kingdom of darkness. Amen. It's not negotiable. Amen. They can't do anything about it. Amen. Why? Because God of Samuel, Billy Joseph Oshoba is behind us. Amen. So we will fight the kingdom of devil and we will overcome. Amen. We will take the territory and occupy it. Amen. And your glory will speak through it. Amen. And so shall it be. Amen. Once again, I thank everybody and it shall be well with us. Amen. Ibi ṣá ni Ṣílò wà. Ọya jẹ́ ká kọ. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ṣá ni Ṣílò wà. Oya o. Ibi ṣá ni Ṣílò wà. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ni Ṣílò wà. Ibi ni o. Ibi ni Ṣílò wà. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ni Ṣílò wà. Ẹ kàtẹ́wọ́ fúnra yín, I love you so much. Ẹ já kọ́ lẹ́ẹ̀kan sí ìdánilẹ́sẹ̀ ìbínú. Ibi ni Ṣílò wà. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ni Ṣílò wà. Ibi ni Ṣílò wà. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ni Ṣílò wà. Ibi ni Ṣílò wà. Ibi ṣá ni Ṣílò wà. Àdúrà ń gbà níbí. Ibi ni Ṣílò wà. Thank you. Thank you. God bless you all. Thank you.